bí n bá ń yà kí wọ́n máa pè mí padà báwọn ẹ̀ máa bẹ̀rẹ̀ asámú. náà wá gbọ́dọ̀ náà wá gbọ́dọ̀ yálà láyé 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 yáyá màmú dáadáa ìgá yà á lásà láti ìgá yà kò ní dáa fún yín. inna Allaha la yarhamu man la yurhamu. ẹ sì bá asámú jẹ́ ẹ̀yin máa bọ̀ asámú rédèrèdè wọn ni ẹ pàdé ọlọ́run. tagayyar ní. ọmọ ya wa tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ bá bá wọn kí asámú ni ma ó ní di ọgbọ̀n ramadana tẹ́lẹ̀ mi kí wọ́n ẹ̀wọ̀n asámú ti ń lọ kí kọ̀ wá ọlọ́run wàá gbà. ìṣẹ́jú mélòó wọn fi ń kí àrírú ẹ̀rí wákàtí kan ẹ lọ mọ́kà ẹ lọ wọ asámú la ilaha illallah tí sùdésì bá bẹ̀rẹ̀ kí ìwọ gan gbàgbé pé ayé lọ wà ní abálìkì àmà kùránù lọ ń gbọ́ àwọn tó dúró lẹ́gbẹ̀ẹ́ yín omi ó sì mọ bọ́ lójú wọn báyà wọn funfun tí wọ́n bá ń gbọ́ kùránù tí ń ké tí wọ́n ìtumọ̀ àwọn tiwa bá a ti tètè ń wojú wa lẹ́yẹ kọ̀ọ̀kan kára àwọn ọ̀rẹ́ ni ó sunkún bí wọ́n ti lọ jí síríìtì láì tí wọ́n tú níbẹ̀ lọ́kàn wọn wà bí wọ́n ti lọ jí jàlábí àkó tí wọ́n máa tà fún wa yàn yín níbẹ̀ lọ́kàn wọn wà àwọn ń ké bàbá tí ń ké ìsunkún yóò tún dúró tọ́ba rí pé ẹkún ní lọlẹ̀ tán yóò tún bẹ̀rẹ̀ àwọn tá a jọ ń ké náà àwọn náà ń sunkún àwa Nàìjíríà nìkan lójú wa ṣe wá ń kó bọ̀sẹ́ ni ó sunkún nu wa mi ń wo láyìn wa lọ́ba yìí ni èmi náà sùn. inna Allaha la yarhamu man la yurhamu. sábútọ́lá àlùbáríkà nílẹ̀ yín wá ń kíyàn yín lẹ̀ wá ń kí rédèrèdè ìgáyà làṣàlátì ìgáyà kíní jẹ́ bẹ́ẹ̀. ẹ wá bẹ̀rẹ̀ asámú lè mọ́ mọ́ òsì náà wá ṣáájú wàsàmáyì wàtàríkì Allahu akbar ẹ wá sámú ẹ wá sámú. ó yẹ kó dùn yín ni ẹ wo asámú nílùú Ìlọrin ẹ lè rí ní Kánò ẹ lè rí lu asámú ní Sókótó àwọn ibi tí mo dé rí láyé nù ní tí èdè kẹ́ mo lọ́jọ́ kan àbọ̀sẹ̀ méjì. àwọn tí ó kí asámú lè pọ̀ ju gbogbo yín lọ ìmáàmù tó há Kùránù tán ni láwọn asámú gidi ẹ̀ẹ́sẹ̀ rí ìtẹ́ ẹ̀wọ̀n kíní ìtẹ́ dá wàhálà alẹ̀ ìlú ìsìlámù ẹ̀sùn wàá sọ ọ́ nílùú asámú rédèrèdè ẹ̀yin máàmù tẹ́ ń kírun wọn ni àmọ́ bẹ́ẹ̀ ti pàdé ọlọ́run ó kọ̀ wọlé bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni pẹ̀lú asámú jákujáku kẹ̀yìn kíní sì fi ń kí bẹ́ẹ̀ torí owó àdúrà tí ó rí nípa èló náà wọ́n dẹ̀ ẹjọ́ ẹlòmíì ti fowó nu gbogbo ara ọ̀sàgbákò owó òru àdúrà bá wọ́n ti fi nu lákùnmọ́ ọlọ́run gbogbo àyà mi ti ń já pì lójoojúmọ́ yìí rán mi já fáàlì mọ́mọ́ ọmọ kó lọ. inna Allaha la